mo fe sadura fun ile ise nla kan gboki ile ise alarambara to n dara orisirisi ile ise amokaz ile ise ni titi awon eyan fi n pe mi ni madam shaje amokaz television awon lo wi ko temi ni alaja fausat balogun ti gbogbo eyan mo si madam shaje abeni ti o loga olohun loge mo je omo ilu kwara state ni oke ode igbomina ni mi ìdí tí àwọn èèyàn fi ń pè mí ní madam shaje inú fíìmù ní nta7 fíìmù baba sùwé tá à ń pè ní ẹ̀rín kéèké òun ni mo fi jẹ́ madam shaje. ṣùgbọ́n mo ti jẹ́ àbẹ̀ ní tipẹ́tipẹ́ mo jábẹ̀ ní ó yá mo tún jábẹ̀ ní ajagun kó tó di wípé madam shaje ṣẹ̀ wá kọ́mọ. mo ń fàsìkò yìí ṣàdúrà fún gbogbo àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn nídìí iṣẹ́ yìí pé lágbára ọlọ́run olúwa wà pẹ̀lú gbogbo yín ibi tẹ fẹ́ dé ọlọ́run àmú yín débẹ̀ ṣùgbọ́n tẹ bá wọnú iṣẹ́ yìí mo fẹ́ kẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ gíragíra kọ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ òun ló ń ṣe ohun gbogbo òun lèèyàn dẹ̀ lè fi kógo ayé já olúwa máa wà pẹ̀lú yín o amokaz iléeṣẹ́ náà ní dàrú iléeṣẹ́ náà ní bàjẹ́ a túbọ̀ máa gbòòrò sí ni láṣẹ ìdùmarè ọlá aláwọ̀ lákùúwátá ìlàbìlà nílé àṣẹ. amokaz television àwọn ló ń wí amokaz television àwọn ló ń sọ bó ṣe program television ni àwọn ni ẹ gbé fún bó ṣe aoti ni àwọn ni ẹ gbé fún lóríṣiríṣi mà ló bẹ́ẹ̀ o ta ẹ photo shoot àwọn ló ń wí bó ṣe editing ni amokaz ni.